topic tí ń bára wọlé màá ṣe justice to it. I used to say it. Kí là ń pè ní DNA? DNA is the genetic makeup. Ṣé ẹ ti rí ẹlòmíràn ló tún ti fún ní yunifásitì yìí? So that is how gift roll on TikTok. Now, DNA is the genetic makeup, the genetic material, the genetic composition of a living organism, be it human being, animal or plants. Any living thing don't need DNA lára, the sequence of DNA only genetic makeup of èèyàn. Now, the DNA of human being, where is it found? DNA of ọkùnrin is found on the tip or the head of his sperm cell. Kì í ṣe semen o. Sperm ò lè rí sperm sójú àfi tó bá lo microscope. The discharge at ejaculation yẹn kò kí ń ṣe sperm, semen ni. Inú semen yẹn ni sperm wà. Sperm, the structure of sperm, ó máa ń dàbí aláǹgbá. Mo sọ lórí TikTok lánàá bẹ̀mí gbé structure ẹ̀ wá, but today I have brought the structure. Mo ṣì máa fi hàn wá àwa tá wà lórí TikTok. This is the structure of sperm cell. Mo ti share ní àárọ̀ yìí lórí Facebook. Mo upload ẹ̀ bẹ́ẹ̀ lè upload pictures lórí TikTok. This is the structure of sperm cell. Ó máa ń dàbí aláǹgbá ni. Àwa tá wà lórí TikTok ṣáàrí. Tá a bá rí ẹja tẹ yes. How does it look like? It looks like a lizard. Can we see? This is the structure of sperm cell. Bashorun etite yes. This is sperm. I think we can see it now. Facebook ṣáàtìrí. Ṣẹ́rí kíní tó dàbí aláǹgbá yìí. Millions of these things ló máa ń wà nínú one ejaculation. Tí ọkùnrin bá ejaculate. Each of these things, millions bẹ́ẹ̀ yọkan ṣe wà yìí, millions of these things ló wà nínú àtọ̀ tí ọkùnrin dà jáde. About 120 million of this. Ó la ṣe sọ pé àwọn sperm yẹn wọ́n contain X and Y chromosome. Ìmí máa jẹ́ X, ìmí máa jẹ́ Y, equal amount. This is the structure of sperm. This is the strength tí ó bá mọ̀ kó tètè wá rí báyìí, and you can Google it, the structure of a sperm cell. Òun ló dàbí aláǹgbá yìí. Ó lè rí eléyìí sójú àfi tó bá lo microscope. Now, ní orí sperm yìí báyìí nísìn. A rí wípé sperm yìí nísìn. Ó ní orí, ó ní ọrùn, ó dẹ̀ ní ìrù. Níbi orí yẹn, we have the acrosome. Acrosome yẹn ó ló contain nucleus. Inú nucleus ibẹ̀ ni DNA ń gbé. We have the acrosome, only the outer part of the head. Nínú ẹ̀ ibẹ̀ láti rí nucleus. Inú nucleus gangan ibẹ̀ wá ni DNA wà. Fortunately for us, ní time fertilization, orí sperm nìkan ló máa strike ẹyin. The head tó contain DNA yẹn nìkan ló máa strike ẹyin. Ṣé rí ọrùn ibẹ̀ ni mitochondria wà. If you see the label structure of sperm, ọrùn yẹn ibẹ̀ ni mitochondria. Mitochondria is the powerhouse of the cell. We don't need it for fertilization. And the tail as well, need ìrù yẹn náà. Ìrù is just meant for that sperm to swim and get to where the egg is. Tó orí bá ti strike ẹyin, the neck and the tail will cut off. Ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé pé kíní tó dàbí aláǹgbá yìí, mo sọ wípé millions ló dé sára obìnrin. Ẹyọ kan ṣoṣo tó bá kọ́kọ́ dé ọ̀dọ̀ ẹyin, òun náà ló máa fertilize ẹ̀. Ẹyọ kan yẹn gan orí ẹ̀ nìkan ló máa wọlé, ọrùn àti ìrù máa gé dànù. Orí tó wọlé yẹn ibẹ̀ ni DNA ń gbé. This is the label structure of a sperm cell. Ẹ dẹ̀ máa rí DNA ń bẹ̀. It is labeled. Now, ṣé wá rí orí tí ó wọlé tó contain DNA yẹn, òun ló máa fertilize ẹyin. Once the egg is fertilized, ká kúkú sọ pé DNA gan ló ń fertilize ẹyin obìnrin. Because the head of the sperm tó wọlé yẹn, it contains the DNA alone. Acrosome yẹn kàn dàbí a kind of structure to hold the nucleus. Nínú nucleus ibẹ̀ ni DNA wà. It's just like tá bá mú mango. Tẹ́ pé tá bá mú mango nsìn, tá mú tán kíní pẹlẹbẹ rẹ̀ tó máa ń kù yẹn, tẹ́ bá fọ́ kíní yẹn, ẹ wá rí kíní èso kan nínú ẹ̀. Bó ṣe rí nìyẹn.
nínú acrosome ibẹ̀ láti rí nucleus, inú nucleus ibẹ̀ ni DNA ń gbé, and it is only the head component that will go inside and fertilize the egg. The tail is just to swim, which we don't need. Àwọn míì wà tẹ́ sperm wọ́n máa ń tíìkì gan tó ti máa overtíìkì jù tẹ́ pé abnormality tó ní ráyè swim, time tó bá máa swim ìgbà tó bá máa débi tẹ́ yín wà ó ti rẹ gbogbo àwọn chromosomes yẹn, because the tail ó máa move at a very slow rate bí àwọn normal sperm tó nítumọ̀ tó wà okay tọkùnrin yẹn ò ní problem. The essence of the tail is just for the sperm to swim and get to where the egg is. That is the reason why kíní yẹn ò pé méjì, ẹyọ kan ni. So once tó obìnrin bá ti wà fertilized tó ti ní oyún, the DNA of the baby tó wà nínú ẹ̀ is the DNA of ẹni tó ní sperm tó fertilize ẹyin ẹ̀ ń jọ yẹn. Now mo wá ń gbọ́ tí wọ́n ń ṣàlàyé wípé obìnrin nìkan ló lè mọ ẹni tó ní ọmọ. I want to say pé the only kì í ṣe gbogbo obìnrin ló lè mọ ẹni tó lọ́mọ. The only obìnrin tó lè mọ ẹni tó ní ọmọ ó ní obìnrin tó jẹ́ pé ọkùnrin kan ló ń bá ṣe. Tó bá ti jẹ́ obìnrin tó jẹ́ pé ọkùnrin tó ń bá sùn ó ju ẹyọ kan lọ, ó lè mẹ́ni tó fún ẹ lóyún. Yes, ó lè mẹ́ni tó fún ẹ lóyún, because nature máa ń setting nígbà míì tó jẹ́ pé ẹlòmíì á lóyún á tún máa ṣe period ẹ̀. Nígbà tá à ń sọ̀rọ̀ yìí lórí TikTok lánàá, ìyá kan sọ wípé gbogbo àwọn ọmọ àwọn ṣe nǹkan oṣù mẹ́ta táwọn ti lóyún, àwọn ṣe period. Personally, I have a friend tó ní oyún fún 5 months ló fi ṣe period. Ó lọ ilé doctor, ó lọ ilé nurse, ó gba abẹ́rẹ́, ó ṣe ìgbà tó oyún ẹ̀ pé oṣù 5 ni ò torí period ẹ̀ mọ́. Tó bá wá ya oní kébékébé tó lọ rèé dó Mr. A tó wá ní o ti rí period ẹ o dó Mr. A ní January, o wá rí period ẹ February, o wá lọ dó Mr. B ní March, o wá ní Mr. B ló lóyún, ọ̀ ń tanra rẹ ni. Àtọ̀ tó o gbà ní January ó lè ti wà níkùn ẹ kó o má mọ̀. Period tó rí February yẹn ó kàn dẹ̀ lè rí period yẹn bóyá because of bóyá hormonal imbalance àbí natural abnormality. Ó lè jẹ́ abnormality ló jẹ́ kó o rí period ẹ. Okó tó ti dó, àtọ̀ tó ti drop sára ẹ, sperm yìí nìsín tó ti drop sára ẹ láti bóyá bí last 2-3 weeks tọ́ọ̀mù. Torí ẹ̀ tó obìnrin bá ti lè wà tó bá ti lo okó tó ń dó ti ju ẹyọ kan lọ, mọ̀mí alóńgẹ́ káàárọ̀ mà, ó lè mẹ́ni tó fún ẹ lóyún. That's the reason why ẹ̀rọ àwọn program tá Alhaji Oríyọmí máa ń ṣe yẹn tó bá ti di pé èmi mo lọ́mọ èmi kọ́ mo lọ́mọ, Alhaji will say let us go and do DNA test. Because obìnrin tó ń fọkùnrin méjì pọ̀ ọ̀ngàn ò lè mọ ohun tó doyún nínú àwọn àtọ̀ àwọn bọ̀dà tó ń fẹ́ yẹn. That is the reason why we are saying that it is very, very profitable for a woman to be faithful. Mommy Alonga, thank you for the love you always give me. God will continue to bless you. Ṣóyé wa. So obìnrin kò lè mọ ẹni tó ní oyún àyàfi obìnrin tó bá jẹ́ ọkùnrin kan ló ń súnmọ́. Now, kí ni àwọn advantages of pé à ń rọ̀nù DNA test? Mo dẹ̀ sọ mo ní topic tèmi bá ra wọlé, mo máa make sure pé I do justice to it. Mi sọ pé DNA test ò dáa, ó lóríṣiríṣi advantages tó pọ̀, but I'm going to also tell us the disadvantages. Ibẹ̀ ni màá ti continue níbi tí mo ti stop lórí TikTok lánàá. Àkọ́kọ́ ni pé DNA test ó máa fún wa ní paternity clarity, but I want to recommend that kán máa ṣe DNA test immediately tí obìnrin bá ti bímọ. Ọmọ tá a bí tá a run DNA test ẹ̀ immediately tá a bí, tó ọmọ ti wá dàgbà tá a ṣẹ̀ṣẹ̀ wá la fẹ́ ṣe test fún ọmọ, tó bá wá lọ negative, ibo ni ìyá yẹn fẹ́ gbọ́mọ yẹn gbà lọ. Immediately tó obìnrin bá ti bímọ ìwọ ọkùnrin ṣe test DNA, má lọ rè sọ pé o fẹ́ fẹ́ obìnrin nítorí pé o accidentally lóyún fún ẹ. Oyún tó ní fún ẹ, how sure are you pé ìwọ ló lóyún yẹn? Ṣé ẹni tó rí tó ń bá sùn tó ń gbà fún ẹ, báwo ló ṣe sure pé kò mọ gbà fẹ́ lòmíì? Nígbà tá à ń sọ̀rọ̀ wípé okó dídó òbò dídó tá à ń sọ yìí ó wà fún àwọn tán ti gbéyàwó. Ṣé bí mo sọ, mo ní ìwọ tó bá mọ̀ pé ò tí ì ní ọkọ tó ń gbà fọkùnrin, jọ̀ọ́ báwo ló ṣe fẹ́ kó trust ẹ? Ó máa feel pé bó ṣe ń gbà fún òun ló ń gbà fẹ́ lòmíì náà. Yes, torí àwọn ọkùnrin yìí wọ́n nínú tán máa ń rò wọ́n ìkànnì sọ jáde ni. Òfin tó sì de kinní kan ló de kinní kan torí àwọn méjèèjì jọ ń bojú ni. Nígbà tó gbà fún yàn tó fẹ́, báwo ló ṣe fẹ́ prove beyond the reasonable doubt pé o mọ gbà fẹ́ lòmíì náà? Bó lọ́bọ́ sórí tí náà kí o ṣe, ẹni tó gbà fún yóò kúkú lórí méjì. Bí o ṣe lórí méjì tó gbà fún, bẹ́ẹ̀ náà ló possible kó gbà fẹ́ lòmíì tí ìbá ti ṣe wípé o bá ti build the trust. So now, DNA test should be done immediately after birth. Number 1 for
paternity clarity ọkàn ọkùnrin yóò fi balẹ̀. Kò sí nǹkan tó burú nínú wípé kéèyàn ò tọ́jú ọmọ ọlọ́mọ. Téèyàn bá tọ́jú ọmọ ọlọ́mọ, Ọlọ́run ó sànyàn lẹ́san. But when you are tọ́jú ọmọ ọlọ́mọ, mọ̀ pé ọ̀ ń sin lọ́run lára rẹ̀, ọ̀ ń ṣiṣẹ́ ládá, kì í ṣe pé ọmọ wa deceive ẹ. Nígbà bá wá tọmọ di doctor, tọmọ di lawyer, lọ́tò ṣẹ̀ṣẹ̀ mọ̀. So DNA test, one of the advantages that ó máa ń fún wa ní paternity clarity. Now then maternal DNA náà wà. Mọ́mí Alonge, thank you for the rose ma. Maternity DNA náà wà. Why? Because nígbà míì wọ́n máa ń ṣe ọmọ gbénú wọ́ọ̀dù. Ẹni tí wọ́n ṣe DNA program alájì tí mo share lórí page mi, tí lady yẹn táwọn ọkùnrin méjì ń jà sóyún ẹ̀, eventually DNA sọ pé kò sí kankan tó lọ́mọ nínú àwọn méjèèjì. Joshua, thank you for the heart, God bless you. Ẹnìkan wá sọ ní comment section pé how sure are we pé ọmọ yìí gan pé ọmọ woman yìí bíná gbé fún. Àwọn èèyàn wá lọ attack ẹni yẹn lórí comment. Mo ní don't attack this woman, she actually has a point. Thank you for the heart, Mr. Joshua. Everybody please connect with my gifter. Everybody connect with Joshua Toyota. He's on my top 2 on TikTok. God bless you. Àwọn lọ attack ẹni yẹn pé do lady yẹn sọ pé bóyá fíìsì kan ló tún ní ọmọ Alhaji níta la fíìsì ó ní ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀. Maples royalty, thank you for the love. So àṣì ẹ̀ mọ̀ pé ó tún ti assume pọ́n lẹ́lòmíì bẹ́ẹ̀ tó bá lẹ́lòmíì tó bá jẹ́ pé ọmọ ọ̀tọ̀ náà gbé fún wọn ní wọ́ọ̀dù ńkọ́. We are not doing all of this to expose or discredit anyone. All we want is clarity and truth. Nígbà tí ọkùnrin méjì ń jà sóyún tí DNA wá ní kò sí kankan tó lọ́mọ náà àwọn méjèèjì, ẹnìkan wá reason pé tó bá jẹ́ pé ọmọ yìí gan kì í sọ ọmọ woman yìí ńkọ́. Orí afẹ́fẹ́ yìí náà ni gbogbo wa wà. Tí pásítọ̀ kan wá tó ní òun bímọ síta, ìyàwó òun náà bímọ síta, ìyàwó òun dẹ̀ ti bẹ́ẹ̀. Joshua Toyota, thank you for the heart. Everybody please connect with Joshua Toyota. Let me pin your account. Tó lóun dẹ̀ ti dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ kó dóun lóhùn, kóun dẹ̀ ti sọ fún pé ọjọ́ tó bá frustrate òun máa wá síwájú congregation, òun á wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ táwọn tóun ṣẹ̀, òun á dẹ̀ end union yẹn. Ó wá sọ nínú confession yẹn pé òun bóun ṣe wà yìí pé AS lòun, wípé ìyàwó òun AA ni, wípé ṣùgbọ́n àkọ́bí àwọn SS ni, pé sódì àfọ̀ ńṣe ni ìyàwó òun lọ gbé oyún àkọ́bí yẹn wá. Nígbà tí ó sì jẹ́ wípé àwọn tó ń gbọ́ wa lórí afẹ́fẹ́ gbọ́n jù wá lọ, thank you for the heart sir. Àwọn tó ń gbọ́ wa gbọ́n jù wá lọ, ìwọ jẹ́ AS, ìyàwó rẹ jẹ́ AA, ọmọ yín wá jẹ́ SS, ajẹ́pọ̀ ọmọ yẹn náà ìsọmọ ìyàwó rẹ nù, because èèyàn tó bá jẹ́ AA kò lè bí SS láyé tí Jésù ó fi dé. Allah, thank you for the roses. Ibo lẹni tó jẹ́ AA, ajẹ́ pé you see the man actually wanted to come and black paint the woman nítorí pé ó ti réyàn míì. The woman eventually came, ó náà ṣe fídíò, ó lódò òun kì í ṣe social media person bẹ̀ẹ̀ nítorí wípé ó ti expose sí medical condition daughter àwọn pé òun ò ní choice than láti wá clear ara òun pé òun ò kì í ṣe AA pé AS lòun, wípé bàbá yẹn gan ló parọ́ àdìgbà táwọn fẹ́ fẹ́ra pé AA lòun, pé ńgbà táwọn bí àkọ́bí àwọn tó jẹ́ SS náà tó ṣẹ̀ ṣe genotype náà tó rí pé AS ni mánu ti bí. But the wisdom there is that ìwọ tó wá sórí afẹ́fẹ́ tó wá sọ wípé ẹnìkan AA ni ó wá bímọ SS, orí gbogbo àwọn èèyàn ti pé ọmọ yẹn gan ìsọmọ woman yẹn, torí ẹni tó bá jẹ́ AA kò lè bí SS tí Jésù ó fi dé. So the point remains that mistake is avoidable but error is not avoidable. They can make error in the world whereby wọ́n á bí ọmọ, wọ́n á lọ ṣe ọmọ gbé. So ọmọ tẹ́ ẹ ti ṣìgbé already tí DNA bàbá ẹ̀ kan fún bàbá ẹ̀ bá negative, ẹ lọ ṣe maternal DNA náà. Ṣé ọmọ tóbìnrin tó jáde ló bo ẹ̀ ṣó ná gbé fún un ṣá? It is not impossible. Àwọn nurse mi máa ń ṣe mi sàn mí sí mọ̀mọ́ ṣe tán gbowó àmọye fíìmù àmọye eré ẹ̀nu fíìmù n tí sì ń ṣẹlẹ̀ náà fíìmù ń fi máa ń ṣe fíìmù tí wọ́n ti gbowó lọ́wọ́ àwọn kọ́pù olówó kan tí wọ́n rọ́mọ bí tí wọ́n gbọ́mọ ọlọ́mọ fún wọn. So a lè sọ wípé bóyá tó rán àti ṣe DNA ti sọ wípé bàbá kọ́ ló lọ́mọ, ìyẹn ò mí pé ìyàwó yẹn rìnrìn àrè. Ẹ jẹ́ á máa ṣe both paternal and maternal DNA ká mọ̀ pé ọmọ yìí ọmọ tó jáde lára obìnrin yìí ni ọmọ yìí bàbá tí wọ́n pè fún náà bàbá rẹ̀. There will be no paternity clarity, then a máa ti máa lè correct word mistake hospital word, because ọmọ tẹ́ ẹ ṣìgbé tó ti ṣe pé 30 years ibo lẹ fẹ́ wá àwọn tó bímọ ní time yẹn sí. Mr. T Fashion, drop your question. Àwọn tó okay ọmọ tó ti pé 30 years
ẹ wá ṣe paternity test DNA ó wá ní bàbá ẹ̀kọ́ ló bí, ẹ tún wá ṣe maternal ìyá ẹ̀ dẹ̀ dúró stangidigba pọ̀ òun òyàlè, wọ́n dẹ̀ ṣe DNA ìyá, DNA sọ pé ọmọ tẹ́yà ìbí gan kọ́nà gbé fún jọ yẹn. ṣé ọgbọ̀n ọdún hospital tẹ bímọ sí 30 years ago yẹn ṣáwọn yẹn ò ti ní rìtáyà àwọn tó gbẹ̀bí fún yín gbà yẹn. That is the reason why I am recommending that immediate DNA test after birth. ọmọ tẹ́ ẹ̀ bá ti ṣe DNA test ẹ̀ látijọ́ tẹ́ ẹ ti bí ẹ má wulẹ̀ ṣe DNA kankan mọ́. That is also part of advantages. Then ó máa clear àwọn obìnrin torí ta bá ń sọ̀rọ̀ DNA yìí gan náà gan ọ̀rọ̀ DNA tá à ń sọ yìí àwọn obìnrin míì wà tí wọ́n jó lóòótọ́ tí wọ́n mọ rìnrìn àrè, àwọn obìnrin burúkú ti bobìnrin rẹ jẹ́. níjọ́ tí wọ́n ní ìyàwó ilé kan wọ́n bá nínú yàrá bachelor tí gbogbo èèyàn ránṣan ní comment section pé kí ni ìyàwó ilé ń wá nínú yàrá bachelor, àwọn kan wá sínú kọ́mẹ́ǹtì tí wọ́n wá sọ pé míì náà ń ṣe bẹ́ẹ̀. ṣé the fact pé àwọn kan ń ṣe tí ò dáa is that a justification for evil? ṣé ìyẹn wá jẹ́ justification fún aburú? so tá máa sọ pé wọ́n ṣe DNA test ìgbà rẹ̀ wá sí mẹ́nìkan lórí pé ẹni tó lọ́mọ rẹ̀ ọ̀tọ̀. There will be people who will be saying ọmọ tí wọn náà tó kúkú bí àmọ́ bóyá bàbá wọn bóyá ọkọ wọn ní ọlọ́mọ náà bí fún. So in order to clear the women that are faithful, DNA test will also help us to do that, to clear every ìwọ́gán wàá lè ga pa wàá lè ṣe yànga pé yes mi ìbí máa lè ọmọ ọkọ ni mo bí. bẹ́ẹ̀ nígbà tẹ́ ẹ̀ bá ṣe clarity test tẹ́ ẹ̀ ṣe báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé ọmọ tó jáde ló bò obìnrin gan-an gbé fún un lọ́sítà. báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé because pàápàá jùlọ àwọn àkọ́bí and the situation tó surround bẹ́ẹ̀ ṣe pàdé àwọn obìnrin míì wà tó ti ní boyfriend tó ti dóra wọn for so many years tí ìyẹn ò fẹ́ tó wá jàjà rẹ nìkan tó fẹ́ fẹ́ within 3 months tí ò ní mọ̀ pé oyún ẹni yìí ti wà nínú òun. àyàfọ̀ yàtọ̀ fáwọn platonic relationship èmi gẹ́gẹ́ bí ẹnìkan èmi ò kí ń assume pé tán bá léyàn méjì ń fẹ́ra wọn pé wọ́n ń dóra wọn. I believe in platonic relationship. I believe in relationship that is devoid of sex. I believe in it. bẹ́ẹ̀ ẹ̀ ń fẹ́ra yín ẹ ti ń bára yín sùn tó bá jẹ́ pé ẹ̀ ń fẹ́ra yín ẹ̀ bára yín sùn ló wàhálà bẹ́ẹ̀ ń fẹ́ra yín ẹ ti ń dóra yín there is tendency kó o ti lóyún fẹ́ nìyẹn kó o mọ̀mọ́ o wá rẹ́ nìkan tó fẹ́ fẹ́ o wá lọ fẹ́ ẹni yẹn ràlẹ̀ràlẹ̀ àtọ̀ ẹni tó gbà sínú ó lè ti wà nù ẹ̀ kí wọ́n má mọ̀ náà. Yes, then paternity and DNA test ó tún máa ṣe kí ni ó máa reduce the world crime rate. There will be world crime reduction. Why? Because àwọn ọmọ àlè tí wọ́n dàgbà sínú ilé ọkọ Mr. Adekunle, thank you for the heart. àwọn náà nílé tí bá ń tò ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà àwọn ọmọ àlè tàn dàgbà sínú ilé babó ń baba ńgbọ̀ bá di wípé wọ́n dàgbà ìwà jàgídíjàgan wọ́n mọ̀ wù ọmọ tó yẹ pé bàbá rẹ̀ kì í ṣe ọmọ ilẹ̀ yìí tẹ́ wá gbé wá bí tẹ́ lọ́mọ ilẹ̀ yìí ni ìwà àwọn ọmọ ìlú bàbá rẹ̀ ní ọmọ wù, to be candid, because ẹ̀jẹ̀ tí ń bẹ lára rẹ̀ ó yàtọ̀ sí ẹ̀jẹ̀ àwọn ọmọ ti bí tó bá yá jàgídíjàgan ni ó di gbogbo ọmọ tí wọ́n ya onírìn àrè kiri yìí títì ní ìsìn tí ò lóbì lọ́pọ̀ jù nù wọn tí ò rí ìyá béèrè ẹ̀ tí ò rí bàbá béèrè ẹ̀. So tá a bá ń ṣe DNA test yìí yóò mọ̀ ṣe kí ni yóò mọ̀ reduce the world crime rate torí tọ́mọ bá mọ̀ náà lé ba rẹ yóò mọ̀ rántí ọmọ ẹni tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọn ọ̀rẹ́ ni tọ́ wọn tí wọn ò rí bàbá tọ́jú wọn yìí wàhálà ni wọ́n padà mọ́ fà sínú society. Sọ̀rọ̀ mi ti yé wa bẹ́yẹn. Now those are the advantages. It will clarify, there will be clarity of purpose. ó mọ̀ pé àwọn ọmọ tó ń tọ́jú ní ìsìn ọmọ rẹ ni. Now what are the disadvantages? Àkọ́kọ́ ni wípé ó lè fa mental problem. Èèyàn kan sọ lórí TikTok lánàá pé bọ̀dá kan ti wà ní mental ward báyìí ní ìsìn nígbà tó ọmọ méjì tán ló bí wọ́n ní DNA sọ pé nǹkan ló bí ọmọ ìyàwó rẹ̀ sì ti kàn ọmọ lọ ọ̀dùn tó bí fún bọ̀dá ti wà mental psychiatric department báyìí náà lọ wà ó ti ní mental problem. Tó o bá ṣe DNA test tí DNA bá lọ negative tán ní ìṣèwọ lọ́mọ do you have the mental capacity to bear that level of a mental problem tó o máa ní? Ṣó o ti bọ́kú lọ torí mi ọmọ tẹ́ ń wá kiri ọmọ tẹ́ ẹ ti ń tọ́jú tó ti wà lábí òrùlé yín for so many years ìsìnlẹ̀ tó sì mọ̀ pé ẹ fẹ́ lọ rè ṣe DNA rẹ̀ ó lè fún ẹ mental problem. Mo dẹ̀ gbàgbé pé mental problem ò kí n fi bẹ́ẹ̀ sí bí ẹ ń fẹ́ san bá náà tààrà. Sọ̀rọ̀ mi yé yín, that's one of the kò kẹ́bọ̀ì mi rí orúkọ ìpè lórí TikTok ẹni don't do DNA because advantage is here
ó wà dáadáa ń tòótọ́ kọ́mọ ó lè mọ́lé. Every child deserves to know his father, his biological father. ẹni tí ọmọ tí bàbá ẹ̀ bá kú ọ̀tọ̀ ó mọ̀ pé òun ò ní bàbá láyé mọ́. But ọmọ wey get father wey no come know him father, that one na problem. But the disadvantages of running a DNA ó pọ̀ ju advantages ẹ lọ, especially DNA tẹ́ ẹ̀ ṣe at the point ẹ bí ọmọ tí wọ́n pé 30, 25, 15, 18 years ẹ wá ṣẹ̀ṣẹ̀ sọ fún pé bàbá rẹ̀ ọ̀tọ̀. Àkọ́kọ́ ìwọ gẹ́gẹ́ bí ọkùnrin, can you bear the mental òyìnbó wo mo lè lò náà, mental distraction tó máa ṣẹlẹ̀ nínú ọpọlọ ẹ. Even kó bímọ mẹ́ta kan ní ẹyọ kan ò kì í ṣe tiẹ̀ ń bẹ̀, just the singular ẹyọ kan tí ò ń ṣe tiẹ̀ yẹn tó wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ sí ṣó o ní mental strength láti gbé. Ọlọ́run dáríjì mi torí kò sẹ́ni tó gbọ́ ìsídà kẹ́ni òkú tàbí kó ya wèrè. Bọ̀dá kan náà ló kú ní ó ti ń lọ bí ọdún méjì ní ìsìn àbọ̀dún mẹ́ta ní 2021. Wọ́n ní mọ́níjà àbí tí ọkọ ẹ̀ tíyàwó ẹ̀ ti ń ṣiṣẹ́ lónìí àwọn ọmọ méjèèjì. Unfortunately àwọn ọmọ yẹn jọ mọ́níjà yẹn. Wọ́n dẹ̀ ní bọ̀dá yẹn gan ti fi lady yẹn lẹ̀, ó dẹ̀ ti move on pẹ̀lú láìfẹ́ láti bí 9 months, ó ti ṣe introduction pẹ̀lẹ́ lómìn gan. Bẹ̀ ṣọ́ọ̀kì yẹn kò gbé kúrò lára, ó padà kú ní sà. So please, do you have, especially fún àwọn ọmọ àkọ́bí, Mr. Nurudeen yẹn sọ pé God bless you, most Nigerian housewives will never support DNA test honestly. Dáadẹ bàbá ọ̀yọ́mọdé ẹni kò lè gbé, ṣé ọpọlọ ẹ lè gbé trauma yẹn? Can your ọpọlọ bear the trauma? Mr. Rondo on TikTok, any DNA is the best. Bẹ́ẹ̀ ni, and Mr. Ade, thank you for the rose. Náà mo ṣe kọ́kọ́ sọ advantages ẹ̀. Mr. Adebola, thank you for the roses sir. Iná mo ṣe kọ́kọ́ sọ advantage, mi ní kò dáa, mi sì ló dáa. But tẹ́yẹ bá ti mọ àwọn àpàdé àlùdé rẹ̀ ni mo ṣe ní any topic tí ń bára wọlé, màá make sure pé I do justice to it. Because DNA test gan máa ń wẹ obìnrin mọ́. Ó máa clear obìnrin pé a lè gapa, a lè ṣe yànga tó bá rẹ́ nìkan tó ṣe DNA tó ṣe paternity fraud, a lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ gbàgàdà pé gbogbo ọmọ tóun bí wọ́n ṣe DNA rẹ̀ immediately tóun bí wọn. Bẹ̀ ìwọ tó ń ṣe DNA ọmọ tiẹ̀ náà, àwọn oníṣekúṣe yẹn wọ́n mọ̀ fi ṣẹnu fatafata ni pé àkúkú mẹni tó lọ́mọ tí náà. But if they do your DNA of ọmọ too, you too you will raise your shoulder. Mo dẹ̀ sọ fún wa pé ó tún máa reduce rate of crime, then clarity. Ọ̀rẹ́ mi kan ó sì send voice note sí mi níjẹta, ó ní ó lè máa wo fídíò mi báyìí, ó ní ní opposite ṣọ́ọ̀bù òun pé bọ̀dá kan kú níbẹ̀, pé bọ̀dá yẹn kú pé wọ́n sá lọ kí wọ́n ṣe wọ́n pẹ̀lẹ́ nǹkankan. Eventually tí ó kú tán ni ìyàwó ẹ̀ tó ní ọmọ tó ń bí fún méjì kò ń ṣe ọmọ rẹ̀, to be candid. So the brother died believing that bóun lọ́mọ láyé, ìgbà tó bá kú tó kú bá mọ̀ nǹkan o, ìgbà kú tán ni ó tó mọ̀ pé òun ò lọ́mọ, lò ní ṣíṣì òun lọ́mọ kankan. Pé àwọn family wa ń bá ẹni yẹn jà, unfortunately DNA ti review pé ẹni tó lọ kọ́mọ fún yẹn ló ní tòótọ́. So brother yẹn ó kú sìn láì mọ̀ pé òun ò lọ́mọ kankan láyé. Àwọn ọmọ ẹ̀ táwọn ẹbí ẹ̀ tún rò pé àwọn ò tún fi ṣe ẹlẹ́ẹ̀kejì ẹ̀ pé lágbájá ò sí ibẹ̀ ọmọ ẹ̀ wà, àwọn ọmọ yẹn wọ́n wá ẹ̀ṣẹ̀ wá mọ̀ pé kóun ṣe tiwọn. To be sincere, the lady sent me the voice note and told me like that. So that's why I'm saying that those are advantages, but the disadvantages ó lè fa mental problem fún ẹ. Ṣé ọpọlọ ẹ lè gbé ọmọ tó ti jí tẹ́tí láìkí ara yín tẹ́tí ṣe dádì kó wá dé kán lórí ìwọ kọ́ ló tún bí ẹni ó tún bí ọ̀tọ̀. Then ó máa ń create enmity among children and distrust, because má gbàgbé pé DNA test will only tell you the true father of your child. DNA ò lè ever sọ fún ẹ bóyá ìyàwó ẹ yànlè àbí ò yànlè. Àwọn obìnrin kan tó jingiri nínú ìṣekúṣe tán bá fẹ́ ní oyún wọn á pàdé mọ́ fálè wọn ní dó àlè ní time yẹn. So tó bá ń ṣe DNA test lẹ́ẹ̀mẹ́ 100 ìwọ náà ló máa lọ́mọ ẹ̀ wọ́n ní lóyún fálè. DNA ò lè sọ iye okó tó wọnú òbò ìyàwó ẹ, DNA kàn máa sọ fún ẹ pé ìwọ ló lọ́mọ ni. So kí ló ń dára ẹ láàmú sí? As long as DNA ò lè sọ fún ẹ pé ìyàwó ẹ dó lágbájá, ìyàwó ẹ dó tàmọ̀dò, ọmọ rẹ nìkan DNA ó clarify. Why are you disturbing yourself? Cram Brown ẹ sọ pé may God bless you sis for taking on this topic. How much does it cost? DNA is 250. Though wọ́n ní wọ́n ta kit yẹ fídíò tí mo drop yẹn àǹtí yẹn ní the kit in US is about is it £69 or kìíní kan pàpẹ́ kò ṣáà tó 100k. Oyè níyì thank you for the rose. Ipe is not up to 100,000 Nigerian money, but kit yẹn mi ò rí sí because kit báwo ló ṣe do you know how to operate it? If you want to do DNA, go to hospitals.
káwọn expert ṣe kán dẹ̀ jáde kó sanwó ẹ̀ tó bá ti mọ̀ pé olówó tó fẹ́ kó tó fẹ́ fi ṣe sàrà. Now DNA test apart from kó lè fún ẹni mental problem ó tún máa create enmity among àwọn ọmọ. Imagine ẹni tó ti ń ṣe pọ̀ ńlá àkọ́bí tó kápá kanga ọ̀pọ̀lọpọ̀ àwọn àkọ́bí yẹn ní ọ̀pá DNA máa ń ṣí mọ́ lórí jù. Why? Because time tí woman yẹn pàdé ọkọ ẹ̀ tó dẹ̀ rẹ́dì láti fẹ́ ẹ̀yin tẹ́ máa ń fẹ́ obìnrin tẹ́ pé ẹ̀rọ obìnrin lẹ́nìí ẹ ti mọ̀ ọ́dọ́ lọ́la tó fi gbà fún ẹ̀yẹn bóyá ó ṣẹ̀ dìde bóyá ọkùnrin kan ṣẹ̀ dìde lórí ẹ̀tàn ni bóyá bó ṣe dìde lórí ẹ̀tàn ló tún lọ gbà fọkùnrin míì ẹ̀rọ pẹ́ ti róbó ọ̀fẹ́ gbogbo àwọn sisters in the Lord tán láwọn ò lè ṣe premarital sex ẹ̀ ní déètì wọn ẹ̀ lẹ́ẹ̀fẹ̀ fẹ́ wọn àwọn tó ń gbà kẹ́ẹ̀dó wọn yẹn lẹ́ máa fẹ́ torí ẹ̀ náà ṣe máa gbọ́ máa lè wà torí obìnrin tó bá dó obìnrin yẹn ò lè ẹ́fà gbé ọmọ àlè kò tí ẹ̀ lé gbóyún wá bẹ́ẹ̀. Your proficiency in all your program is priceless. More wisdom. Amen. Thank you. Delix Tech Channel. Ṣọ̀rọ̀ mi yé wá ń sìn. Apart from mental woman create enmity. Bọ̀dá tó ti sọ pé òun lo lórí ẹbí òní mọ́gàjí òun lẹ̀gbọ́n tí ń pín ogún fún èèyàn tí ń pín ogún fún àbúrò ẹ̀ nínú ilé tó ṣe pé tán àbúrò ẹ̀ bá ṣẹ̀ ó ní ọ̀yá kúnlẹ̀ ẹ̀bẹ̀ òun kẹ́ wá déédéé kẹ́ ẹlẹ́ni ìtúnṣe bọ̀dà mọ́ bàbá rẹ̀ ọ̀tọ̀. Enmity máa wà. Then another disadvantage ni pé is a waste of money. Why? Because tó bá ṣe DNA test àsọkùnrin tó bá positive tó ní wọ́n ló lọ́mọ you have just wasted your money. Tó bá dẹ̀ negative tó bá lọ negative tó ní wọ́n kọ́ ló lọ́mọ ó máa padà fún mental problem. Can you bear it? Then another thing ni wípé it is an insult to the woman. Tó ọkùnrin bá dìde tó lóun fẹ́ DNA test ọmọ ọkùnrin yẹn pè é láṣẹ́wó ni. It is an insult to the ṣó fíù pé insult yẹn lè kúrò lẹ́mìí ẹ̀ torí tó bá lọ ṣe test yẹn gan tó positive tán ní wọ́n ló lọ́mọ jọ level wo ló feel pé wà tóbìnrin yẹn fi máa relate nínú ilé tó bá dẹ̀ negative tó bá jẹ́ pé ó bí àwọn ọmọ míì fún ẹ tó jẹ́ tiẹ̀ ṣé wà wáyà míì fáwọn ọmọ yẹn ni torí mi ọmọ tẹ̀ ń wá fi ìdí kókó kiri. Mr. Festus, any why DNA after marriage? Definitely the wife is not trustworthy and not worthy to be a housewife. Instead, the husband should do away from such wife, otherwise the man will definitely okay. I will not disagree with you. It's an insult to the woman. Then the worst thing tó lè ṣe fún obìnrin is to doubt the paternity of her child. Tó bá tẹ̀ fẹ́yàwó lé obìnrin mi èyí tí ó dùn jù nínú kó fẹ́yàwó lé àti kó doubt paternity ọmọ ẹ̀. Torí tó bá padà lọ run DNA test tí test wá sọ fún ẹ pé ìwọ ló lọ́mọ ojú wo lọ́ọ́ fi mọ́ wòra yín nínú ilé yẹn. Mr. Nuri, anyone's the solution? The solution lies in your hand. I will not sit down here and recommend DNA test for you, and I will not sit down here and tell you not to do it, but èmi máa sọ pros and cons ni. Ẹ rí i pé nígbà tí mo sọ̀rọ̀ wípé tó bá mọ̀ pé o fẹ́ lọ kò sí tó burú àbẹ̀ṣẹ̀ nu kó lọ ṣe second third fifth wife bẹ̀ jókòó ẹ̀ kó ronú ẹ̀ dáadáa tí mo fi sọ ń gbà yẹn pé the winch inside might not allow you to stay táwọn kan fi níyan kinní kan ṣó wá mí pẹ́ ni tó wà nù lè jẹ́ witch. Every woman is a witch. It all depends on how you use your witchcraft. Because of the manipulative spirit tó obìnrin ní o kàn lè lo positively or negatively, it is your choice. Tó bá lọ fẹ́ lọ fẹ́yàn tó ti níyàwó tẹ́lẹ̀ ṣó believe ṣó rò pé tinú ilé ajẹ́ kó dúró wàá padà end up as a single mother ni tó o bá ṣe normal arrangement kó o béèrè necessary question. So tí n bá ti ṣe tọ́pìkì I will do justice to it. Mo sì ń bọ̀ lórí ìyẹn o mo kàn yàbá bẹ́ẹ̀ yẹn tẹ́ bàbá ibẹ̀ yẹn ni just to answer Mr. Nurudin's question. Ìwọ ọkùnrin ló mọ ń tó rí. Now tó o bá ti doubt paternity ọmọ tó wá lọ rẹ ṣe test tí wọ́n wá ní ìwọ lọ ọlọ́mọ sọ ní kíyàwó rẹ ọmọ bínú ni jọ wọ́n sì tún gbàgbé pé DNA ò lè sọ fún ẹ bóyá ìyàwó yàn lè the fact pé DNA sọ fún ọ pé ìwọ ló lọ́mọ ìyẹn ò mí pé ìyàwó ẹ ọ̀yàn lè level kan tún nìyẹn. That's another level. The fact that DNA told you are the owner of the child does not mean that your wife is faithful. She was only able to be smart enough not to get pregnant for a concubine if she has any. Ni mo ṣe sọ fún yín ìmọ̀ tẹ̀ wọ́n á fi ìdí kókò Yorùbá ní ẹni a bá ti fura sí a gbọ́dọ̀ fi sọ́lé ẹni a bá ti fi sọ́lé a gbọ́dọ̀ fura sí. Èmi ò ní ọmọ ṣe DNA test ẹ rí i pé advantages ẹ̀ mọ̀ kọ́kọ́ sọ. Now hatred from the adult children to their mother. Tó o bá bí ọmọ tó ti dàgbà o wá ṣàṣẹ sọ fún pé ńgbà náà bàbá rẹ̀ ọ̀tọ̀ tó o sì sọ fún tẹ́lẹ̀ so o feel pé ẹ wá ṣe test o wá ní ìyá rẹ̀ ọ̀tọ̀ lẹ́ni tó bí ọ fún so o feel pé ọmọ yẹn máa fẹ́ràn ìyá yẹn mọ́. Why can't you let the sleeping dog lies? I wouldn't know.
Another disadvantage, community shame for both the mother and the child. Imagine what tó ti mọ̀ ládùúgbò ìyá lágbájá bàbá lágbájá ó wá ṣe DNA àbọ̀ rò pé àṣírí ò ní tú ó rò pé tó ṣe DNA tó ní wọ́kọ́ ló lọ́mọ ó rò pé àwọn ará àdúgbò ò ní gbọ́ kò sí bó ṣe bó tó wọ́n á gbọ́ náà ni ìtìjú ló máa padà jẹ́ sọ̀rọ̀ mi ti yé yín. Then another disadvantage ni wípé it can break the home of the original father. I have a present case at hand nísìn tá àti ìmọ̀ bí tá a gbé ka DNA test ó lè break home original owner of the ọmọ yẹn. Ṣàlàyé mi yé wa nísìn ó ti bímọ. For example, the story that was given to me ẹni yẹn àti ẹni yẹn wọ́n láwọn jọ wà ní 2005 làwọn depart. That was 18 years ago. Àwọn ò dẹ̀ mọ̀ pé ó lóyún òun náà mọ̀ pé òun lóyún fáwọn. Ọkọ ẹ̀ kàn déédéé jí lẹ́nujọ́ mẹ́ta náà ni nígbà tí gbogbo ọ̀rọ̀ DNA saga ọkọ tó dẹ̀ fẹ́ rí ṣe mọ̀ pé àwọn obìnrin tán bá ti ró lówó wọ́n máa hàn pọ́nkán ni. Wọ́n nígbà yẹn àwọn ò tí ì fi bẹ́ẹ̀ ní mọ́ọ̀tì lọ́wọ́ ó dẹ̀ ró lówó tó fẹ́ ó dẹ̀ lọ fẹ́ bàbá olówó yẹn ó wá bímọ mẹ́ta fún bàbá yẹn. Torí mo béèrè pé ṣé odidi ọmọ mẹ́ta lẹ́ni yẹn rán DNA test fún that will be running to almost $1 million because one test is $250 ó bá fẹ́ ṣe fọ́mọ mẹ́rin $1 million. The baba now packed the 3 children lọ ṣe DNA. Unfortunately the first one yẹn kò kí ń ṣe ti bàbá yẹn, the second and the third ní tiẹ̀ tó jẹ́ result ẹ̀ jẹ́ 100%, the first one 0% ní DNA sọ. The woman have to sit down and flash back her memory. Bàbá yẹn ni ó wá bá wọn láwọn tiẹ̀ kọ́kọ́ ignore pé because gbà táwọn ń fẹ́ ó mọ family house àwọn ó wá wọn lọ bẹ̀ ó sáà bẹ̀bẹ̀ ó ṣe wàhálà sunkún ṣe gbogbo ẹ̀ ó sáà get contact àwọn ó wá ní káwọn ó dákun káwọn ó fò ní sample blood àwọn àbẹ̀wò ní ọmọ pé àwọn sáà làwọn ò ní tẹ̀lé pé àwọn ò lọ́mọ lọ́wọ́ ẹ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn wọn náà sáà fi lọ rí nǹkan lọ́wọ́ ní káwọn ó tiẹ̀ tẹ̀lé náà bá lọ ṣe kínní bó ṣe positive nìyẹn. Àṣé bàbá yẹn ó ti lóyún fún wọn tó ń gan ọmọ ni mo ṣe ní obìnrin tó bá ń dó okó méjì pọ̀ kò lè mẹ́ni tó fún un lóyún. Obìnrin di ó ní obìnrin tó lè mẹ́ni tó lọ́mọ ìní obìnrin tí ó jẹ́ pé ọkùnrin kan ló ń bá sùn tó bá ti jí obìnrin tó pọ̀ ọkùnrin tó ń bá ẹ̀sùn bá ti jù kan lọ wàá ní oyún òdẹ ní mẹ́ni tó ní. You can't know because o lè ti ní oyún ẹ̀ ráwọn oyún 6 weeks 7 weeks ẹlòmíì ti lóyún oṣù mẹ́ta kó nǹkan tó mọ̀ pé òun lóyún ẹlòmíì lè mọ̀ tí ẹ̀ rántí pé òun ò tí ì ṣe period ẹlòmíì dẹ̀ lè máa ṣe period kóyún dẹ̀ wà nú ẹ̀. Now the problem now is that ìgbà tó wá positive fún sí bàbá ní báwo làwọn ṣe ọmọ ti pé 18 years 2005 the lady married before this baba because the moment tó ti rẹ́ni tó fẹ́ ló ti jẹ́ ní ìjúlẹ̀ tó ti lọ unfortunately kò mọ̀ pé oyún bàbá yẹn wà lára òun gbà yẹn ọmọ ti wá pé 18 years 2005 dì sí pé ẹni táwọn fẹ́ ní táwọn nísìn báwo ni kò ń ṣègbà yẹn àwọn marry later ni o báwo làwọn ṣe fẹ́ sọ fún tilé pé ẹnìkan ṣe DNA ó negative lọ́dọ̀ ẹni tó gbọ́mọ fún ó wá padà wá gbọ́mọ fáwọn ẹnu wo làwọn fẹ́ fi sọ mo ní ṣé bàbá ọkọ ẹni yẹn gangan ṣé ó lóun ò fẹ́ mọ́ ni wọ́n láwọn ò tiẹ̀ béèrè further question yẹn ò kan àwọn because normal ó ṣàṣì lọ́mọ méjì lọ́wọ́ ẹni yẹn àkọ́bí nìkan ni èsè tẹni yẹn bẹ́ẹ̀ ó ti rí bàbá ẹni tó ní àkọ́bí yẹn ó ti ní orí ẹni tó bímọ yẹn fún ẹni yẹn ò wá mọ bí táwọn ṣé ẹnu wo náà fẹ́ fi sọ fún ìyàwó tán fẹ́ sílé pé mo bímọ síta ìmọ̀ ṣé ìyàwó yẹn lè gbà ṣé àwọn gan báwo làwọn ṣe fẹ́ gbé kalẹ̀ is also one of the disadvantage pé it can break the home of the original owner of that child the original father because DNA test tó ṣe tó ní wọ́kọ́ ló lọ́mọ that means the ọmọ belong to one particular man tó Ọlọ́run bá ní kí ìyá ẹ̀ yẹn lè ronú sí ọdún tó lóyún ọmọ yẹn tó bá lè trace ẹni yẹn tó bá trace ẹ̀ tó rí ṣé ẹni yẹn á wá mú ọmọ yẹn wá nú ilé probably ẹni yẹn náà ti níyàwó náà. I just told the man tẹ́ bá níyà ẹ lọ sọ fún ìyá yín go and tell your mother ṣẹ́sì mọ̀ pé àwọn ìyá wa àwọn tó máa ń gbọ́n dáadáa jùlọ àwa ìlọ maybe he can be able to tell you ẹni ní the DNA only work in literate people home but not illiterate home kí lé tí ò kí ń ṣiṣẹ́ ní illiterate home ṣé nítorí owó encourage DNA test to reduce level of atrocity in the society Mr. Alias Small encourage ẹ de discourage ẹ encourage ẹ de discourage ẹ mo kàn sáwọn pros and cons ẹ ní ẹ̀rí tẹ́ bá rí caption mi ẹ̀rí pé mo ní DNA test the pros and cons irú kéèsì yìí báwo la ṣe fẹ́ ṣe mo ní tí ẹ bá mọ́mì yín sọ tọ́lọ́ bá yín ṣe tẹ̀ níyà withdraw that ọmọ to go and be living in your mother's place
pending the time tí Ọlọ́run á fi fún yín ní wisdom, because nínú ilé bàbá yẹn ń sìn ìyẹn original father ọmọ ẹnìkan ni ó ti mọ claim àkọ́bí nínú ilé báyìí na person go dey claim first born tó máa discipline àwọn àbúrò rẹ̀ tí ó mọ fún wọn ní instruction kan wá dé kan wá ní ẹnìkan èmi ò tiẹ̀ béèrè gender ọmọ ọkùnrin ní bóbìnrin ní mọ̀ kan wá dé kan wá lẹ́nìkan ní ẹ̀gbọ́n báyìí nísìn. Look at the level of confusion tó máa cause. And in even such a child, if care is not taken, he won't enjoy himself throughout his life, because whenever it comes to his memory, he will be depressed and felt uncomfortable. My advice to all women that listening to this message, they should change their ways and be loyal to their husband. Honestly, that's just the solution. That is just the concluding part of this lecture tí mo prepare for women to be faithful. Tó bá dẹ̀ ń fẹ́ ọkùnrin ẹ mọ̀ wulẹ̀ ṣe rí àwọn premarital sex yẹn, it will cause you more harm than good. Sọ fún ọkùnrin kó lọ fẹ́ ọ. Story tí mo ń sọ yìí true life story ni o, kì í ṣe wípé obìnrin yẹn mọ̀ gbóyún àlè fún ọkọ o, ọ̀ngàn ò mọ̀ pé òun lóyún o. Another thing tó tún lè proof fún wa ni pé tó bá pàdé obìnrin January tó wá bímọ July ó ti mọ̀ pé wọ́kọ́ ló ní oyún yẹn, because obìnrin tẹ́ ẹ dóra yín January gbogbo akitiyan aláboyún oṣù 9 ni bẹ́ẹ̀ tó oyún yẹn bá wá earlier bẹ́ẹ̀ àwọn studies kan tó máa ń bímọ bọ́ọ̀lù ọmọ premature ń bímọ prematurely. So the only thing tó lè wẹ̀ ẹ́ mọ́ ni pé má ṣe illicit sex as ọkùnrin and as obìnrin, don't do illicit sex. Now ibo ló wá fẹ́ gbọ́mọ lọ. Àwọn point disadvantages yìí orí TikTok láti list the house lánàá, because I actually don't have much disadvantage for it. Torí tí mo ti mọ̀ pé tí mo bá sọ àwọn tó máa cut fídíò mi yìí, àwọn tó máa cut ẹ̀ ibi disadvantages nìkan náà cut náà ní àìwá wo ó tún ti ní kán mọ̀ ṣe DNA test. Èmi ò ní ẹ mọ̀ ṣe test o, tó o bá fẹ́ ṣe ṣùgbọ́n prepare for the disadvantage. Torí tí test gan bá sọ fún ọ pé wọ́n lọ lọ́mọ, you have just damaged the heart of that woman in your house. ó máa proof pé o trust òun bó ń ṣe lóyà sí ẹ tó. Unfortunately it doesn't mean that she's loyal. She was only lucky pé oyún rẹ ló ní kì í ṣoyún ẹlòmíì. It's not a proof. Ọlọ́run nìkan ló mẹ́ni tó faithful. Inú èèyàn sì ni wọ́n nínú ẹ̀dá jìn. Ẹni tó bá faithful òun ló mọ̀ pé òun faithful. So that is what I'm saying. Torí mi ọmọ tẹ́ ẹ̀ dára yín láàmú tẹ́ ẹ̀ kàn kówó sínú tẹ́ ẹ̀ kówó ẹ bá lówó tẹ́ fẹ́ fi ṣe give DNA ẹ lọ fi ṣe give away kẹ́ fi ṣe sàrà tọ̀. Then so it can break the home of the original father. Yes, ọmọ 18 years ọmọ tẹ́ ẹ bí 2005 tẹ́ wá ṣẹ̀ṣẹ̀ wá gbé wálé pé bàbá rẹ̀ ọ̀tọ̀. Ṣé bàbá tó ti níyàwó míì yẹn báwo ni ẹ ṣe fẹ́ kí àwọn ọmọ yẹn feel àbí ìyàwó tí bàbá yẹn ti ní tí ò dẹ̀ sọ tẹ́lẹ̀ pé dẹ̀ sọ tẹ́lẹ̀ fún pé ẹbí mọ míì kan. Unfortunately the man too does not know that this lady was pregnant for him. All he knew was that ó ti réyàn tó fẹ́ àwọn òdẹ̀ tí ṣetán àti fẹ́ ń tà wọ́n ó dẹ̀ bá tiẹ̀ lọ ni mo ṣe ní àwọn àkọ́bí nígbà kíní yẹn máa ń ṣí mọ́ lórí depending on the circumstance ẹ fi pàdé. In fact mo ní bọ̀dá kan tó sọ fún mi ó ní òní lady kan tóun fẹ́ nígbà tóun wà ní skúlù pé tóun wà ní skúlù wọ́n ní kò pẹ́ ní gẹ́ẹ̀ yẹn má rì wọ́n ní nígbà tó máa bí wọ́n ní ọmọ yẹn jọ àwọn gan gidi wọ́n láwọn wá lọ DM ẹ̀ lórí Facebook pé ọmọ yìí ọmọ àwọn ni ó kàn lọ rèé gbé fọkọ rẹ ni wọ́n ní bó ṣe blọọkì àwọn nìyẹn. Ó wá blọọkì àwọn lórí Facebook, àwọn wá create another Facebook profile pẹ̀lú picture obìnrin, àwọn wá post síbẹ̀ bí obìnrin orúkọ obìnrin làwọn fi open ẹ̀, àwọn wá send friend request sí ó wá accept torí kò mọ̀ pa wọn ni pé so every Sunday tó bá ti lọ church tó àtọkọ ẹ̀ lọ church pẹ̀lú ọmọ yẹn tán wà ń kó ló máa post ẹ̀ sórí Facebook happy Sunday today. Kò mọ̀ pé àwọn sì ń rí àwọn post òun, kò mọ̀ pé àwọn sì ń lo another profile láti view post òun. She doesn't know. Ó rò pé òun ti block òun ti block àwọn no forever. Ẹ dákun torí Ọlọ́run. So adultery is bad. So ó dẹ̀ máa ń tarnish image ẹni tó ń ṣe bí irú tí wọ́n alias small sọ ní TikTok. Wọ́n ní adultery is bad and it let the image whoever is involved tarnish. Okay, ẹ sọ wípé adultery bad wípé so kan tarnish image anybody tó bá ń ṣe. So nǹkan tẹ́mi try láti sánú o ìsàn kó pé kẹ́ ẹ má ṣe DNA o ìsàn kó pé kẹ́ ẹ ṣe
bèmí ń sọ àwọn advantages and disadvantages yẹ tó rán ní bọ̀dá kan ti wà ní psychiatric ward báyìí láti bí ọ̀sẹ̀ bíi méjì lórí ọ̀rọ̀ ó ṣe DNA yìí náà ni. Now point tá à ń sọ lọ́wọ́ ni pé ó lè balẹ̀ ẹni tó ní ọmọ gangan jẹ́ ẹni tó bímọ fún gangan kìíní lè balẹ̀ ẹ̀ jẹ́ because the problem now is the woman yẹn kò mọ̀ bóyá ọkọ rẹ̀ yẹn sì máa gbà padà bèmí feel pé ó yẹ kó lè gbà because the remaining 2 children bàbá yẹn ló ṣàbí fún tòótọ́ ló ní the remaining 2 children tó bá gbà padà àkọ́bí yìí ibo ló fẹ́ lọ because ìgbà tó ti wá bàbá tó ti wá old boyfriend ẹ̀ yẹn kan tó ti ṣe test tó ti positive pé nìyẹn ló ní ọmọ ìyẹn náà ready láti mú ọmọ yẹn wálé Olúwafẹ́mi thank you for the roses God bless you kò ready láti mú ọmọ yẹn wálé pé ẹnu wo làwọn fi sọ pé tó bá já àwọn náà àwọn ò lè gbà pé báwo ni àwọn ṣe fẹ́ kíyàwó àwọn fíù pé gẹ́ẹ̀ kan ó wá lóyún fáwọn àwọn ò wá mọ̀ ìgbà táwọn ó dẹ̀ fẹ́ àwọn ò sọ pé àwọn bímọ mo ní ṣe bẹ́ẹ̀ mọ̀ á ní sọ máa gbà bẹ́ẹ̀ yẹn look at where the problem lies I only told him to go and tell his mother àwọn tó ń lè mọ àwọn àgbààgbà lé user 611 thank you for the rose tán tó máa péjọ so ara àwọn wàhálà yẹn nìyẹn tó bá yẹ pé ọkọ ẹni yẹn ò lọ ṣe DNA sí kò ní sí wàhálà yìí so àkọ́kọ́ nìyẹn then hidden secret has no pain so ẹ má seek hidden secret tó bá wà hidden kò sí pain fún in other words ntọ́ ọ̀bá mọ̀ kò lè dùn ọ́ ní ìsìn kan máa yànyàn jẹ́nsìn kan máa yọ bóyá yàn ọ́ jẹ bóyá ní percentage owó kan tán ń fún ọ tọ́jà ṣe ń fún ọ ìwọ dẹ̀ appreciate ẹ̀ inú ẹ̀ dẹ̀ ń dùn o mọ̀ pé percentage ń kéré sí ní tọ́ yẹn máa fún ọ ọjọ́ ọba mọ̀ pé percentage yẹn kéré sí ní tọ́ yẹn máa fún ọ yọ́ máa dùn ọ ni tìǹsẹ̀lẹ̀ yọ́ sẹ̀sẹ̀ máa dùn pé àṣẹ láti yọ ọdún ìtọ́ ti ń fún ọ ní iye owó ìtọ́ ti ń dùnnú tọ́ ti ń dúpẹ́ àsàn yàn ọ jẹ ni ìgbà ẹ lóòótọ́ máa feel cheated Miss Bisi thank you ma ìgbà lọ́tọ̀ sẹ̀sẹ̀ máa feel cheated pé àṣẹ so hidden secret ò ní pain then another point ni pé àwọn legal practitioner gan tún wá sọ fún wa pé ọmọ tí wọn bá bí sínú ilé èèyàn tí wọn bí sábẹ́ òrùlé èèyàn lèèyàn ń tọ́jú ẹ̀ èèyàn lèèyàn train ẹ̀ wọ́n ní lábẹ́ òfin wọ́n lèèyàn lọ́mọ wo n ta gbọ́ nìyẹn go and ask legal practitioner under the law yàtọ̀ fún ẹ̀jẹ̀ tó máa yàtọ̀ fún DNA àbí blood trait ni tó jẹ́ pé ti bàbá ni ọmọ tó ní ọmọ téèyàn bá tọ́jú péyàn lèèyàn ní ọmọ yẹn lábẹ́ òfin wípé bàbá ọmọ yẹn kò lè claim ẹ̀mọ́yàn lọ́wọ́ that was what we heard I wouldn't know bẹ́ẹ̀ bàbá kan sọ lórí TikTok lánàá pé òótọ́ ni and I don't want to disagree because a sister in the Lord told me and someone also confirmed it lórí TikTok lánàá probably bóyá nìyẹn bóyá lawyer ni lọ́ọ̀mà tẹ sọ pé even Islamically the father of the house will claim him okay but ṣé the fact that the woman lied ṣé ó máa ṣàlàáfíà máa wà mọ́ nínú ilé yẹn let's look at it that way under the disadvantages Mr. Festus a young lady is here with me listening to this topic. She was telling me about a particular DNA test that one man carried out when his wife newly delivered a message, and a friend to the husband now told the husband that the baby is not yours because I knew whom your wife is dating. To cut the story short, immediately after the delivery, the husband took the woman for DNA test at Afebalola, and by large, the test results favored the husband. But the wife is a promiscuously woman. Just as you said, she was lucky that the child belonged to the real father. Honestly, ṣẹ́rí pàrọ̀ ọ̀rọ̀ èèyàn kan ní mọ̀ ń jẹ́rọ́ báyìí. Wọ́n nígbà tí ẹnìkan bímọ, wọ́n lẹ́nìkan wá pe ọkọ pé ntọ́wà ń bẹ̀ ni pé ọmọ ìkí ìsọmọ rẹ o torí arábìnrin hàn mọ̀ dáadáa ìmọ̀ rìnrìn àrè kódà hàn mẹni tí ń fẹ́ gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní immediately tó bímọ báyìí bọ́kọ ṣe gbé ọmọ nu lọ ṣe DNA test. DNA wá ní ọkọ ńlọ́lọ́mọ. Pé just like I said, the fact pé DNA sọ pé wọ́n lọ lọ́mọ kò lè sọ iye okó tíyàwó ẹ̀dọ́ àbí iye kò ìyẹn ò lè proof pé o kò dó okó mi àbí kò yan àlè. DNA ò lè sọ fún ẹ bóyá ìyàwó ẹ faithful àbí ò faithful. The only thing DNA will do for you is to tell you that you are the father. Pé just like I said ni pé
obìnrin míì wà tó ń rìnrìn àrè, she was just lucky that the child belonged to the husband. Ó kàn wà lucky ni. Ìlàṣẹ ní the most important thing is for everyone to be faithful. Just remain faithful. I'm telling you, just remain faithful. The fact pé o ṣe DNA ó wá yege pa ọkọ ẹ ló lọ́mọ is not a proof pé o yàn lè. It's not a proof. Bẹ́ẹ̀ kéèsì kan tó ṣẹlẹ̀ recently tí mo share lórí page mi, bàbá yẹn ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ní ọmọ kan wá purọ́ máwọn pé àwọn làwọn fóun lóyún, wọ́n lọ́rọ̀ yẹn ṣáàdì wàhálà tán máwọn lọ police station jẹ́ pé àwọn ọlọ́pàá ní káwọn ó admit pé àwọn ṣe ẹ̀ṣẹ̀ yẹn, àwọn dẹ̀ ní àwọn ò lè admit. So after ọ̀pọ̀lọpọ̀ àdúrà àti everything, ọmọ yẹn wọ́n ṣáà ní káwọn máa sanwó fọ́mọ yẹn lóṣooṣù, àwọn ń sanwó fún un títí tó fi bímọ yẹn. Wọ́n ní gbò bímọ tán àwọn ń lọ ṣe DNA ọmọ, DNA sọ pé àwọn kọ́ làwọn lọ́mọ. Lọ́ọ̀yà wọn tún sọ pé àwọn ò lè gbà wọ́n ní l'Ògbómọ̀ṣọ́ ló ti ṣẹlẹ̀, yes. Wọ́n ní lọ́ọ̀yà wọn tún láwọn ò lè gbà pé torí private hospital náà ti ṣe DNA, àwọn tún lọ sí government hospital láti ṣe test yẹn tún sọ pé àwọn kọ́ làwọn ní ọmọ yẹn. Bẹ́ẹ̀mi ṣe rí fídíò yẹn inú mi dùn pé Ọlọ́run ṣeun o, pé Ọlọ́run wẹ ìránṣẹ́ rẹ̀ mọ́, èmi bá upload fídíò. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé èèyàn kan tún lọ nú kọ́mẹ́ǹtì tán tún lọ ń kọ́ sí kọ́mẹ́ǹtì pé the fact pé DNA láwọn kọ́ náà lọ́mọ ìyẹn ò mí pé wọn sùn mọ́ ọmọ wọn, ọkàn lè má jẹ́ tiwọn lódoyún ni. Mo níṣẹ́ rí pé ogun ọ̀run tó gun ọ̀run ọ̀gbà lẹ́nu wọ́n pọ̀ láyé ìbáyìí. Ogun ọ̀run ní ọgbàjú gbárù wọn bá ń lẹ́nu nítorí wípé ńgbà tí DNA sọ pé bàbá kọ́ ni ó ní ọmọ, ó túmọ̀ sí pé wọn lọ́wọ́ wọn lẹ́sẹ̀ nú oyún ọmọ wọn. Àwọn kan tún wá lọ ń rò pé kìíní kankan ṣé ẹ ti rí pé this life you cannot just satisfy human being. Nítorí ẹ̀ la ṣe ń sọ irú story tán sọ fún wa yìí nísìnyí wípé just like I said, the fact pé obìnrin míì wà tó yẹ pé ó mọ body system rẹ̀ tó dẹ̀ wà smart, ẹ ráwọn tán máa ń yàlè wọ́n máa smart. Ìsídà kí obìnrin wà kó faithful tàbí kó obìnrin tí ò faithful, àfi tí ò faithful yẹn tó bá born again tó ronú pìwàdà ló kù. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ pé tí wọ́n jẹ́ oníkébékébé yẹn tó bá ti fẹ́ ní oyún wọ́n á mọ̀ pé àwọn apá lọ pàdé mọ́ fálè ni. Bẹ́ẹ̀ bá ń ṣe DNA test nígbàgbà wọn ò lè bí máa lè, to be candid ni mo ṣe ní ìwọ ọkùnrin wọ́n wulẹ̀ dára ẹ láàmú. Ẹni ọmọ tí wọ́n bá ti wà lábẹ́ òrùlé rẹ̀ tí wọ́n bá ti níwọ̀ lọ ní dákun gbà fọ́lọ́run. Mr. Nurudeen yẹn ní happened at Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ni someone also said it on TikTok. Wo interview yẹn I think ó dáhùn pé BBC News ni. So ó lọ kò lọ DNA sáà ti wẹ bàbá yẹn mọ́ pé àwọn kan náà fọ́mọ lóyún. That's what DNA test can do for you. But tó o bá ti, do you have the mental capacity to be able to curtail the fact that a child was born that you trained for years? Tó wá yá kó tó di pé social media di pé ó kárí gbogbo àgbáyé, radio program kan ti ṣe program kan, bọ̀dá yẹn ló gbéra ẹ̀ wá sórí program pé káwọn èèyàn ó advice òun, medical doctor ni bọ̀dá yẹn. Ó ní bàbá òun dẹ̀ ní bàbá tó train òun tóun fi di doctor tó dẹ̀ fẹ́ràn ẹmọ̀ páwọn ọkùnrin máa ń fẹ́ràn ọmọ. Ó ní suddenly ní mọ́mí òun déédéé pé ń tọ́ wà bẹ́ẹ̀ ni pé kò ń dákun kò ń dáríjì hàn pé torí bàbá àwọn pọ́tọ̀ bàbá àwọn pé ńgbà tó ń lóyún fún bàbá àwọn gangan pé bàbá àwọn gangan ní kò ń rè sẹ́yún ń dànù wípé nítorí wípé òun èsè tán tóun ó níyàwó pé ṣùgbọ́n bàbá tóun wá gbé oyún rẹ̀ fún ìmídébè tóun sọ fẹ́lẹ́ ìpóhùn lóyún ó ti accept tó ti lọ rèé ṣe ìmàna tó ti fẹ́ òun wípé sóò nísìn dìríú bàbá rẹ̀ òun ìwà ń da òun láàmú pé kóun bóun gbọ́mọ òun. Bọ̀dá yẹn wá ní kí ni kóun ṣe kán advice òun, èmi wá ń jẹ́ ọmọ èmi wá ń sọ sàn fún àtàjọ ń gbọ́ torí rédíò program níjọ́ yẹn ó ti pẹ́ o, wọ́n á sọ fún àtàjọ ń gbọ́ program yẹn mo ní kó mọ̀ lọ bá rí fàdà kankan. Bàbá tó train ẹ̀ tó fi di doctor yẹn bàbá yẹn ni bàbá rẹ̀. How sure are you pé kì í ṣe pé wọ́n fẹ́ defraud ẹ̀ ni? O ti di medical doctor o ti ṣoríire ẹnìkan ṣẹ̀ṣẹ̀ wà lóhun o ní bàbá rẹ̀. Irú 419 wo nìyẹn? Ó fẹ́ wá 419 ẹ̀ ní nà ó fẹ́ wá 419 ẹ̀ ní yàtọ̀ fẹ́ ẹni tó bá yẹ pé bóyá láwọn cultural kìíní kan tán máa ń ṣe tẹ́ pé orò ilé tán máa ń ṣe nínú family wọn tẹ́ pé tán bá ṣòro yẹn ọmọ yẹn ara ẹ̀ máa gbóná wọn máa tutù tó Ọlọ́run bá ti jẹ́ kí yẹn wà ń bẹ̀ ẹni tó pọ́n ní dandan lá bàbá rẹ̀ gangan ló gbúdọ̀ ṣe kankan fún un tó bá ti ṣí yẹn bẹ̀ ẹni tó bá tọ́jú ọmọ kó máa tọ́jú ọmọ lọ ẹ má fúnra yín ní headache
no dey give yourself a day mo ń sọ bẹ̀tẹ̀ bá mọ̀ pé fẹ́ ṣe ń bá ló lọ kó rè é ṣe ó bá fẹ́ ṣe díẹ̀ ní ọmọ mẹ́rin nísìn 1 million ló máa dúró yẹn torí mi tẹ́ bá fi 1 million ṣe sàrà ọlọ́run ó san yín ní ládàá rẹ̀ tèmi nu o ẹ̀ ń bá mọ̀ pé òun fẹ́ join ó send request àrí jù bẹ́ẹ̀ lọ torí mi fẹ́ jẹ́ kí fídíò mi máa gùn jù mọ́. màmá luta ẹ̀rín on TikTok Mr. Abiodun any how can you cope with a lying wife na true talk person wey train child she own of course ẹni tó train ọmọ ló lọ́mọ what of bàbá ọkọ tó fún ìyàwó ọmọ lóyún I wouldn't know that Mr. Abiodun any how will you cope with a lying wife ẹ mọ pray fún yeah. Pray for her that God will help her to change. Mommy, auntie, you are trying. Thank you, ma. You olólùfẹ́ mi náà ni. Now you got a use for me, honestly. Ẹ̀yin lọ́lọ́run lò. Bá a ṣe rí inú Raimat wọ́n rẹ́rìn gbà mo ní pray for her. Wọ́n pray fún náà ni. Kí wá ni wọ́n ṣe fún ẹni tó ń parọ́? God will help her to change náà ni. Biggie for life. So please those are the pros and cons, advantages and disadvantages ẹnu tó o bá mọ̀ pé máìn torí ń bàbá lọ ṣe DNA ní ìsìn tán bá sọ pé ẹni tó lọ́mọ ọ̀tọ̀ ṣó ní mọ̀ tọ̀ sára ṣó feel pé you have the capacity as ọkùnrin torí tẹ bá wọ àwọn advantages ẹ rí i pé kò fi ṣe bí ẹ ń fẹ́ pọ̀ bá náà tààrà disadvantages ẹ ló pọ̀ irú ètò tí wàá rí bàbá tó ti rí the true father ọmọ ẹ̀ nísìn ibo ló fẹ́ fojú sí àwọn ọmọ méjì tó bí fún normal husband ẹ̀ yẹn ojú wo làwọn ọmọ yẹn á fi wò yá wọn ṣé ó lè padà sínú ilé yẹn I want to believe pé husband yẹn lè forgive ẹ̀ kó ní kó mọ̀ padà bọ̀ wá definitely ọmọ àkọ́bí yẹn kò ní mú ọmọ yẹn wá nú ilé yẹn mọ́ gentle thank you for the love God bless you kò ní mú ọmọ yẹn wá nú ilé yẹn mọ́ tí ò bá dẹ̀ mú wá sínú ilé yẹn ibo lọmọ yẹn fẹ́ lọ the real father tó ti kò ń ṣe jákànjọ́ méjì lórí real father ọmọ yìí o ìrìn àjò oṣù bíi 3 oṣù 4 ni o ló tó rí bàbá yẹn o bàbá gẹ́tẹ̀ láwọn ọkọ gbà fún pé because ìwà tó wù sáwọn ń gbà yẹn tó déédéé já wọn lẹ̀ tó lọ fẹ́ ẹlòmíì pé bẹ́ẹ̀ àwọn sáà padà gbà the woman tí mo fẹ́ fàyọ ni pé ó dààmú gan kì í sì ṣe pé ó kàn ń wò pé at least kóun tiẹ̀ fi mọ̀ pé ṣé ẹni ní bàbá ọmọ yìí ẹ dákun èrò inú wo ni ó wà nínú ọmọ yẹn sí ìyá yẹn so let the sleeping dog lies so nísìnyí a ti sọ advantages and disadvantages àwa tá a bá fẹ́ pè ẹjẹ́ á pè wọlé ṣé àfaramọ́ àbá àfaramọ́ kàn máa ṣe àbí kàn máa ṣe ṣé kàn máa ṣe àbí kàn máa ṣe 08136228447 kò sí mo ṣe fẹ́ pin yẹn àwa tá a bá fẹ́ gift mi lórí Facebook mo ti fi link for support sórí caption tá a bá dẹ̀ mọ̀ pé a fẹ́ lo link for support a lè wá sórí TikTok bí àwa tá a wà lórí TikTok there is grace of gifting oore ọ̀fẹ́ wà fún gifting need ká ṣe wàhálà Mr. Michael thank you sir need ká ṣe wàhálà lórí TikTok all you need to do is just to buy gifts bí àwa ará Facebook we have put the link for support on the caption you're the best thank you Mr. Alabi Michael so gẹ́gẹ́ bí àwọn advantages àti disadvantages èwo la wà feel kó dá ń bẹ̀ àwa orí TikTok ẹja send the request adorable you are welcome nọ́mbà mi okay I should tag it sharing tó wà ń bẹ̀ ni pé mi ní pin option lórí Facebook ẹ mọ̀ pé mo ti sọ síwájú Facebook ti yọ pin option mi ìmọ̀ tí mo ṣe fún wọn. Okay, someone is joining me on TikTok. Facebook number ni mo ti pin bàbá alàgbáyé já thank you for the money gone o in fact ẹ̀yin lẹ bá mi open floor 08136228447 ẹ káàárọ̀ sà. ẹ kú iṣẹ́ ọpọlọ. ẹ ṣeun sà. wisdom and understanding Ọlọ́run á fi fún yín o. Amen. Really appreciate you. Thank you sir.
your job. God bless you, man. Ṣé mo pé nǹkan tí ẹ sọ ó ti ṣẹlẹ̀ sí bí ọ̀nkù kì í ṣe òkè tá a bá dé ìlú òyìnbó a máa mú yàn gẹ́gẹ́ bí ọ̀nkù wa. Ìgbà tó máa fàdí fún ọmọ wọn máa wọlé ọmọ mẹ́rin náà bí sí Nàìjíríà. Ìgbà tó máa fàdí fún wọn ṣọlọ́ máa ṣe DNA test fún àwọn ọmọ yẹn Nàìjíríà. Ṣé o pé náà àwọn ọmọ mẹ́rin tí wọ́n bí mẹ́ta ò kì í ṣe tiwọn bẹ́ẹ̀. Odidi mẹ́ta. Ẹyọkan. Ẹyọkan ni tiwọn bẹ́ẹ̀. How come? Ẹyọkan ni tiwọn bẹ́ẹ̀. Bí ẹ pé wọ́n land hospital ni o. That's what I said. Wọ́n kàn sick lásán ni. Gbàtẹ́lú adọ́sùn tí mo lọ bá wọn náà là ń fún mi. Torí wọ́n fi dáadáa sí nígbà tí mo dé ìlú ìkan. Náà bẹ́ẹ̀ ṣe sọ yẹn nǹkan tí mi knowledge tí mi ò tiẹ̀ tún ní mo tún ní láàárọ̀ yìí. Ìwà so tí ó possible it is true ajá àti ìrìwò ní movie dáadáa tí wọ́n máa switch ọmọ.